Lóde yìí ni orílẹ̀-èdè wa Nàìjíríà pé ọdún mẹ́tàléláàádọ́ta tí ó gba òmìnira lọ́wọ́ ìjọba Gẹ̀ẹ́sì amúnisìn. Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè aláwọ̀ dúdú tí ó tóbi jùlọ nílẹ̀ Áfríkà. Ìwádìí fi hàn pé nínú aláwọ̀ dúdú ọmọ Áfríkà tí a bá rí níbikíbi, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ ọ̀kan nínú mẹ́rin. Láti ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 1960 tí orílẹ̀-èdè yìí ti gba òmìnira ni ọmọ bíbí Nàìjíríà ti ń ṣe ìjọba ara wọn, èyí tí ìjọba alágbádá bẹ̀rẹ̀ tí ológun sì gbà lọ́wọ́ wọn. Kí a tún tó padà sí ìjọba alágbádá tí a wà nínú rẹ̀ yìí, ọ̀gọ̀rọ̀ àwọn lámẹ̀tọ́ ló ń sọ wípé ó yẹ kí orílẹ̀-èdè yìí ti kọjá ibi tó wà tí a bá wo àwọn orílẹ̀-èdè mìíràn tí a jọ jẹ́ ojú ẹgbẹ́. Ipò tí orílẹ̀-èdè yìí wà kì í ṣe ipò tó mú inú èèyàn dùn rárá, pàápàá jùlọ pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè yìí, kì í ṣe ohun tó mú inú èèyàn dùn rárá. Kò ọdún òmìnira tí a fẹ́ ṣe kò ń ṣe nǹkan tí kò ń ṣe amóríyá fún yàn, ó jẹ́ nǹkan tó ń bàyàn nínú jẹ́ pé a ti lé ní 50 ọdún ní orílẹ̀-èdè yìí, a dẹ̀ ṣe dàbí ọmọ kékeré, kì í ṣe nǹkan tó múnú èèyàn dùn rárá. Tí a bá kíyèsí dáadáa, a rí pé ipò tí orílẹ̀-èdè yìí wà lákòókò tá a wà yìí àti èdè ipò tí àwọn orílẹ̀-èdè tó kù wà, a wà lẹ́yìn lọ́pọ̀lọpọ̀, a wà lẹ́yìn, a ò tẹ̀ súnmọ́ bẹ̀ rárá. Ó lè jẹ́ wípé à ń kàwé, ewé là ń kà, ṣùgbọ́n àwọn ohun tó yẹ ká mú ṣe a mú ṣe, àwọn tó yẹ ká mú lò a mú lò. A rí wípé gbogbo ọ̀nà tí àwọn orílẹ̀-èdè gbà láti lọ sókè, ó lè jẹ́ pé ọ̀nà náà wà tí àwa lè gbà, ṣùgbọ́n ó káàtó lọ́dọ̀ àwọn olórí wa láti lè mú káwa náà dé òtún ẹ̀ka dé. Ìbéèrè kan tó sì wà lẹ́nu àwọn èèyàn náà ni wípé láti gba òmìnira títí di àkókò yìí, kí ni ìrètí àwọn mẹ̀kúnù ní orílẹ̀-èdè yìí? Ǹjẹ́ èròǹgbà ọkàn wọn di mímú ṣẹ? Tá a wò nípa ti àwọn ibìkan, ọ̀pọ̀lọpọ̀ ni ìgbẹ́kẹ̀lé wa nínú ìjọba tó dàbí pé ó kù díẹ̀ tó, and tá a bá wo ìgbésẹ̀ tí ìjọba ń gbé ní àwọn ọ̀nà míì náà, àwọn ará ìlú tún nípa tiwọn tí wọ́n ń kó nípa wípé ìdàgbàsókè tá à ń fẹ́ kò tẹ̀ wá lọ́wọ́.